ṣe rí nǹkan kan bẹ tí tá a ti fẹ́ káwọn èèyàn mọ̀ kíyèsára ìkíyèsára tí wọ́n ń pè ní Yorùbá ó yàtọ̀ sí ẹ̀yà tó kù tí wọ́n ń pè ní Yorùbá yàtọ̀ gan tẹ́ ẹ bá wo gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ látẹ̀yìnwá yálà níbi ìtàn sísọ àbí níbi àwọn ètò míì tá a ṣe láti fi gbé àṣà ilẹ̀ Yorùbá lárugẹ ẹ máa rí àwọn àfihàn kan tá à ń tẹnumọ́ jù nípa àṣà wa tó jẹ́ àyàtọ̀ sí àwọn ẹ̀yà yòókù náà làṣà ìríran wa ò yàtọ̀ ìsọ̀rọ̀ wa ò yàtọ̀ ìfetígbọ́ràn wa ò yàtọ̀. British ló colonize Nàìjíríà ilẹ̀ Yorùbá sí lóyìnbó kọ́kọ́ tẹ̀ tí wọ́n ti kọ́kọ́ ṣèjọba kí wọ́n tó tẹ̀síwájú lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́ ẹ bá wá wò dáadáa ẹ rí i pé kì í ṣàwa nìkan ní Bìrìtìkó ni wọ́n kó lẹ́rú ni wọ́n colonize wọ́n ṣe India náà bẹ́ẹ̀ bọ̀ nígbà tí wọ́n fi kúrò ní India nítorí pé àwọn èèyàn jẹ́ aláwọ̀ funfun wọ́n rí tòtò wọ́n dẹ̀ ní àwọn aṣáájú rere bí àwọn bíi Mahatma Gandhi ọ̀pọ̀lọpọ̀ òpìtàn ló máa ń morúkọ ọkùnrin tí mo dá yìí nígbà tí Gandhi tí wọ́n gba òmìnira lọ́wọ́ ìjọba Bìrìtìkó ìtọ́pọ̀ lórí ọ̀rọ̀ Gandhi o tí n bá tọwọ́ bọ̀ Gandhi tẹ̀ ń wò òun àti Churchill ọmọ Britain òun àti ẹ̀ ti tàtìpórí nílẹ̀ South Africa tó jẹ́ pé àwọn méjèèjì iṣẹ́ kan náà jọjọ ṣiṣẹ́ photographer ni wọ́n gbogbo ẹbẹ̀ yẹn kọ́ là ń lọ Gandhi padà wá sí India nígbà tí àwọn Bìrìtìkó fẹ́ fi ọ̀dọ̀ wọn lẹ̀ tí wọ́n fún wọn ní òmìnira wọn tó tẹkún tó ń tẹ̀jẹ̀ ni kò wá on a platter of gold bíi títí Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ sì máa ń sọ dọ̀la pé tó jẹ́ kí ọ̀dọ̀ wa ń bí kó má develop òun náà ni pé on a platter of gold la fi gba ìjọba lọ́wọ́ Bìrìtìkó àjókòó round table sign paper ni torí ẹ̀ ni ò jẹ́ kí ìjọba orílẹ̀-èdè yóò serious ṣùgbọ́n ṣe fẹ́ fi wé ti India tó jẹ́ pé wọ́n bọ́ọ̀lẹ̀ sójú àdìgbọ́n ni ọlọ́mọ òmọ́mọ́ ni wọ́n fi gba ìjọba lọ́wọ́ British America ọlọ́mọ òmọ́mọ́ náà fi gba ìjọba lọ́wọ́ Britain ṣe ti láwọn ìlú wọ̀nyẹn tí wọ́n tupọ̀ pẹ̀lú wọn gbogbo àwọn ìlú yìí ni wọ́n great lénìí India náà ti ń wọpọ̀ agbára lọ nínú ayé pẹ̀lú làkàkà wọn àtọgbọ́nú wọn kí dẹ̀ ló ń gbé India gòkè lọ kò ju wípé nígbà tí India fẹ́ lọ wọ́n ara àwọn èèyàn bá wọn sọ̀rọ̀ wípé tẹkinọ́lọ́jì wọn nìkan ní kẹ́ ẹ dìmú o ìmọ̀ wọn ní kẹ́ ẹ dìmú o ẹ má gba ẹ̀sìn wọn ní nìyẹn ẹ má gba ẹ̀sìn lọ́wọ́ British ẹ má gba àṣà wọn ṣùgbọ́n ìṣọwọ́ ṣiṣẹ́ wọn ní kẹ́ ẹ gbà nǹkan táwọn India kọ́kọ́ lọ understudy nìyẹn pé bóun British ṣe ń ṣe nǹkan wọ́n gain technology lára British bọ̀ ìwọṣọ British India ò gbà àṣà British wọn àgbà àṣà India ní India ń lò dọ́là gbogbo nǹkan dáadáa tí British kó wá tí ò dá tó lè bá yé wọn jẹ́ wọn àgbà. ẹ wá sọ́dọ̀ àwa tó yẹ pé gbogbo nǹkan Bìrìtìkó la gbà débi orúkọ àwọn ògbórúkọ lọ́wọ́ British wọ́n sá fún àwọn orúkọ tó lè bá yé wọn jẹ́
wọ́n forúkọ British fún British. bọ́n bí làwa ti ká tó di pa àgbà ìdípẹ́lẹ̀ láti rí Abat Macaulay. Abat Macaulay tó jẹ́ ọmọ Ọ̀yọ́ tí ń jẹ́ Abat Macaulay. ó pẹ́ káwọn bàbá Awólọ́wọ̀ tó ń pè ní Jeremiah kí wọ́n tó jẹ́ káwọn aráàlú mọ̀ pé Jeremiah tó wà níbi orúkọ mi kì í ṣe tèmi, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lórúkọ mi. tí bàbá Awólọ́wọ̀ ti ń pariwo pé orúkọ yín ni ẹ máa jẹ́, orúkọ yín ṣe pàtàkì sí yín púpọ̀. ara kan tó ń pè ní ọ̀làjú nìyẹn. àwa náà ti ṣe gbogbo àwọn agbára wọ̀nyí rí láyé àtijọ́ nígbà táwọn bàbá wa mú àkókò obìnrin lẹ́rú tí wọ́n ń lò wọ́n bí ẹrú. púpọ̀ nù wọ́n ń bẹ láàrin wa lónìí táàrí fàyọ tó jẹ́ pé orúkọ wa ni wọ́n sọ wọ́n táwọn náà ti dára wa. bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí àwọn tọ́rọ̀ ìbáta bá nínú wa ò mọ̀ wípé púpọ̀ nù wọn ẹ lè wá wọn tì nílẹ̀ Ọ̀yọ́, ẹ lè wá wọn tì ní Ilẹ̀ Ifẹ̀, ẹ lè wá wọn tì láwọn agbègbè kan nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ìran àtọ̀húnrìn wá ni wọ́n. ṣùgbọ́n nígbà táwọn bàbá wa kó wọn lẹ́rú ni wọ́n ti sọ wọ́n lórúkọ wa tí wọ́n kọlà sí wọn lẹ́kẹ̀ẹ́ tó jẹ́ pé dònídọ̀la wọ́n mọ ibi tó ti wá, wọn ò mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ ni tó ń bẹ láàrin wa. tọ́lọ́run tó wá fún wọn ní opportunity tọwọ́ wọn lámìlaka tó jẹ́ pé àwọn ní òjékílẹ̀ Yorùbá rójú lónìí. àṣírí kọ̀ọ̀kan ní nǹkan tí mo dọ́gbọ́n sọ̀rọ̀ lé lórí yìí mo mọ̀ pé ẹ̀ lè mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. mo sọ nínú àwùjọ kan láìpẹ́ yìí pé púpọ̀ nínú àwọn tẹ́ ń wò ń bàdàn ló pọ̀ tó jẹ́ Haúsá tẹ́ ẹ̀ lè mọ̀ láíláí tí ì ṣèràn Yorùbá tó jẹ́ pé Haúsá ni wọ́n, àtọ̀húnrìnwá ni wọ́n, ìran Gàmbàrí ni wọ́n. ṣùgbọ́n tí wọ́n ti di ọmọ onílùú torí pé wọ́n ti pẹ́ pẹ̀lú wa tó wọ́n bá bàbá wa jagun rí. àwọn àṣàwọ̀ tó wà nílẹ̀ Yorùbá nìyẹn. òun ló fà á tó fi lágbára. kò sí láíláí ẹ̀jẹ̀ ó mọ ọrùn kẹ̀jẹ̀ tí ẹ bá rí ògidì Yorùbá tí ògidì Yorùbá bá ń ronú ìròrí rẹ̀ ó yàtọ̀ sẹ́ni tí ì ṣe Yorùbá tí ń pera rẹ̀ ní Yorùbá. kò sọ́gbọ́n tẹ́ fẹ́ dá yóò yàtọ̀. àṣà wọn ń bẹ káàkiri torí ẹ̀ ni tí wọ́n bá fẹ́ fọ̀lú kan mọ́ ara wọn nǹkan táwọn British wọ́n ń sá fún lẹ́nìí nìyẹn. àwọn òyìnbó ti ń sá fún gan. olómú ọgbọ́n wọn lọ sí di DNA tó fi ń ṣe DNA machine pé kí la lè fi yẹ ẹ̀jẹ̀ wò tá fi dẹ́jẹ̀ mọ̀ pé lè gangan lọ ara wa. ṣé ẹ ti rí ọgbọ́n tó yìnbó dá? tí ọmọ àlè bá pàtàkì nínú ìrìn àjò èèyàn òyìnbó ò ní lọ ṣe DNA, n ò ní introduce nǹkan tó ń pè ní DNA láíláí. tẹlẹmẹrin àfi ilẹ̀ ọmọ àlè ní ẹ̀jẹ̀ já máa rún wọn lọ. ewu ọjọ́ ọ̀lanu àwọn ọ̀nà oníjẹ́kọ́ ọmọ ọkọ̀ ó gbádùn. a ní àwọn ọ̀tàn lọ́wọ́ tó pọ̀ nílẹ̀ Yorùbá yìí níbi tó máa lè ti ń há láwọn ọmọ ọkọ̀ lọ́wọ́ tí ò sí tọmọ ọkọ̀ ó ṣe. àwọn àtọ̀húnrìn wá àwọn náà pọ̀ jù. kíní ó lè ń jẹ́ kí wàhálà máa wà. òun ló fà tá a fi ń rátakò níbi gbogbo nǹkan tí ó bá fẹ́ ṣe. ẹ rí àtakò àwọn kan ó dúró bí alátakò. àwọn yẹn tẹ́ ẹ bá lọ yẹ ìròrí wọn wò wọn kì í sára wa. wọn ò válù bí ìrìn àjò ilẹ̀ Yorùbá ṣe bẹ̀rẹ̀. ṣùgbọ́n ìwọ̀nba little orientation tán ní pẹ̀lú Yorùbá wọ́n ti bìlì para wa làwọn. àwọn náà máa dá sí nǹkan Ọlọ́run tó wá fún wọn ní opportunity. ẹnu wọn tọrọ láwùjọ. ẹ mọ̀ pé Yorùbá fẹ́ràn owó púpọ̀. ẹni bá lówó lọ́nlẹ̀ Yorùbá yóò ra Yorùbá pàjẹ́. ìṣòro tí Yorùbá nínú. ìṣòro yẹn là àmọ́jọ́ tọ́lọ́run bá wa ṣẹ́ ogun yẹn. ogun tí ò tá àmọ́jọ́ tọ́lọ́run ó ṣẹ́ ni. ogun kéèyàn máa rólówó kó máa pọ́n ẹlẹ́jẹni tí ò lówó tó ní làákàyè lọ.
tó jẹ́ pé àdéhùn olówó yẹn ò ní padà ṣe kankan gidi fún wọn, ò ní padà wúlò. Irú ẹ̀ l'Awólọ́wọ̀ tó ní làákàyè. Awólọ́wọ̀ kú, àwọn olówó tá a tẹ̀lé ń gbà yẹn pé ibi táyé bá kọrí sí ibi ẹni já kọrí sí, kí wá ní èrè tí Yorùbá ti jẹ níbi táyé kọrí sí títí dòní. Ẹ sọ èrè, kò sérè, à ń padà síbi ìpìlẹ̀ padà ní látó ń rójú tu gbogbo àwọn ìrìn àjò. Àgbàtà ń dárí àjò padà sípìlẹ̀ látó ń rójú tu ìrìn àjò wa. Ibi tí mò ń bọ̀rọ̀ lọ ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n mi ìfẹ́ kékeré kó gbà wá lákòókò pọ̀ tòró ní jí òní ọjọ́ ajé tólúkálùkù fẹ́ bẹ́ẹ̀ ta láti lọ́wọ́ wá jíjẹ mímu. Ẹ wo bàbá, ẹ wo ẹ̀gbọ́n wa yìí, olóyè Sunday Igboho. Ẹ wo ọjọ́ tí ọkùnrin yìí bọ́ra lẹ̀ tí àwọn Fúlàní nígbó gàngàn, tí wọ́n bọ́ra lẹ̀ tí wọ́n ètò òrùn kanra wọn jọ́nà ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ abínibí ìta ń pè lọ́mọ ọkọ nu. Ṣùgbọ́n àwọn ọmọ àlè inú wa wọ́n bọ ẹnu àtẹ́lu ìrìn àjò yẹn lọ́jọ́ náà lọ́hùn-ún. Arántí ọmọ àlè onímọ̀ pé òun lọ́mọ àlè. Ìwọ tó o bá ti ń wá kírìn àjò orílẹ̀-èdè rẹ, bàbá rẹ kó parẹ́ tàbí kó mọ́ da tó ń ṣiṣẹ́ against ẹ̀, onímọ̀ pé ọmọ àlè ni ọ́. Àwọn yẹn ní í ṣe dandan kẹ́ lọ yẹ DNA wọn wò, ìwà rẹ̀ tí ń wù ní ẹ fi mọ̀ pé léyìí ilé tó dó yìí. Wọ́n wá tì wọ́n gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ Òkè Ògùn. Mo wá lọ sọ́jà ní òní, wọ́n wá sọ pé àwọn iṣu Òkè Ògùn rẹ̀, iṣu Òkè Ògùn. So Òkè Ògùn náà níṣu. Inú mi wá ń dùn, tẹ́lẹ̀tẹ́lẹ̀ iṣu Àbújá là ń rí. Eré tó jẹ́ tèkìtì gan tó wá láti Èkìtì wọn ò pé ń tèkìtì mọ́, nítorí pé àwọn tí ń gbé àwọn ìgbéra ni. Wọn ò wá pè lẹ́kìtì, wọn á máa pè ní iṣu Àbújá. Ṣé Àbújá lẹ́kìtì? Àdá yẹn mọ̀ lénìí wọ́n ti identify iṣu ilẹ̀ Yorùbá láàrin ọjà. Ìyẹn ni iṣu tó wá láti Òkè Ògùn. Lọ́kàn everybody ṣe wọ́n ń balẹ̀ pé so àlàáfíà lè jọba aládùúgbò yẹn. Gbogbo tẹ́ ẹ rí táwọn India jà fún láti lè tiwọn nìyẹn. Tó bá jẹ́ pé India náà gba àṣà bìrìtìkó ni, British yóò máa tọwọ́ bọ ìjọba wọn dọ́là, wọn dẹ̀ máa fàyà pẹ́rẹpẹ̀rẹ pẹ̀lú wọn. Ayé wọn ò bá ti bàjẹ́ ju tiwa lọ, torí àwọn tí ẹ̀ ní resources rárá tó ti Nàìjíríà. Ayé wọn ti rún. Lẹ́ni India wà nínú àwọn ìlú tí ń gbéra lágbàáyé. Ẹ̀sọ́ tí Nàìjíríà ń ṣe, ẹ̀sọ́ bí tá a bá dé kò lójútùú. La wà lórí dàrúdàpọ̀ over 60 years kí ló mọ́ nítumọ̀. Ẹgbọ́n nǹkan tí brother wa Délé Fárótìmí sọ nípa ìrìn àjò wọn, ìrìn àjò bí bandit ṣe wọ̀lú yìí, bólóyè Sunday Igboho ṣe lọ farakín nígbà náà. Ẹgbọ́n. Ó ti ń wà lọ́jọ́ pípẹ́ tó yẹ pé Fúlàní adaran tó jẹ́ tiwa á kọlù àwọn àgbẹ̀ wa, wọ́n á dẹ̀ yanjú ẹ̀ láàrin ara wọn ní tùbínùbí. Ìpínlẹ̀ tí wàá yàtọ̀ kì í ṣe bíi tàná mọ́. Òun ló wú nǹkan tẹ́ rí tó ṣẹlẹ̀ pẹ̀lú Sunday Igboho. Gbogbo àwọ̀ òfìkì, ìgànná, tèdè, gbogbo Ṣakí, ọ̀pọ̀lọpọ̀ àdúgbò níbẹ̀ yẹn, àwọn ìletò ó di ibi táwọn èèyàn wa ò lè wọ̀ mọ́. Òun ló gbé Sunday Igboho dìde ńgbà tó ń dìde. Dídìde tó ń dìde, tẹ́ bá rántí lásìkò yẹn, ó pa àwọn nǹkan kan lẹ́nu mọ́, oríṣiríṣi ariwo ta lọ́tún lósì, kò síbi tẹ́ ẹ rìn láwọn gbèríko wa tẹ́ ẹ di pé èèyàn ń pàdé Fúlàní agbénipa. Ó bẹ̀rẹ̀ nígbà tó dáàrin kan gbogbo ọwọ́ Èkìtì níbi tó ti bọ́dà Kogi, ó di ibi táwọn èèyàn ò lè rìn sí mọ́. Bàbá lẹ́gbẹ́ alágídí nínú ilé,
agídí láàní fúnra ara wa láàlágídí ọ̀hún torí ibi tọ́rọ̀ dé ní ìsìn ẹ lè dúró dèjọba kó ṣe nǹkan kan fún yín, wọn ò ní ṣe nǹkan kan, ẹ má fẹjọ́ ọ̀kà sùn kà. n bá sì ń pèjọba kì í ṣe àwọn tẹ lẹ́yìn tó ń yanra wọn sípò tán lẹ́yìn àwọn nìkan kọ́ ni mò ń sọ, tọ́ba yín pàápàá ni mò ń sọ, ti joyè torí wọ́n ti tà yín, wọ́n ti dẹyọ kan. ẹ̀yin fúnra ara yín lẹ́wàá yára yín lọ́pọlọ torí ẹ̀ lẹ́yìn kan tí ó gbà yín, ẹ̀yin lẹ́gbàra yín fúnra ara yín lẹ́gbà ara yín, ẹ wàá bẹ̀rẹ̀ sí ní pera yín jọ lẹ́gbẹ́lẹ́gbẹ́ ń jẹgbẹ́ níletò déletò. ní tí mo rá ń sọ fún yín jẹ́jẹ́ yìí, iye pé mo fẹ́ dẹ́rù bà yín, ìtójó òótọ́ ọbẹ̀ ni mò ń bá yín sọ. ẹ pera yín níletò lẹ́lẹ́gbẹ́ ń jẹgbẹ́, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní múra sílẹ̀. jẹ́rí gbogbo ń tẹ̀ ń wò tó ń dàbí tó wà lókèrè, ó ti ń súnmọ́lé, ó ń bọ̀ ńlé, ó sì ti wọlé tán. eléyìí yóò máa jẹ́ ẹ̀kọ́ fọ́pọ̀lọpọ̀ tí ń tako ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. tá a bá rí nǹkan kan tá a bá ń kọ̀rẹ́tì láwùjọ, kì í ṣe pé à ń kọ̀ndẹ́ẹ̀mù ẹni tá a kọ̀rẹ́tì, à ń try láti reset mind àwọn èèyàn wa ní bó ṣe yẹ ká wùwà láwùjọ. látijọ́ nígbà tá a wà nílé ìwé ní kékèké, ẹ wo irú fìlà tí mo dé yìí, ọ̀tọ̀ lẹ́kọ́ rẹ̀ nínú ìwé ní primary school nígbà yẹn, pé ẹ dé fìlà ẹ ṣe báyìí. wọ́n ní ọmọ tí kìnìún bá bí sínú ìjùrere, ìwà bí ọba kò ní jìnnà sí. gbogbo àwọn orin yìí la kọ́ nínú ìwé aláwìyé nígbà náà lọ́hùn, láti lè build the mind àwọn ọmọ wa nígbà yẹn. mind yẹn dẹ̀ wà ń bẹ̀ dọ́là bọ́ àwọn ọmọ tòní tó ń dìde, ìjẹ́ wọ́n nírú àwọn opportunity yìí? àbí púpọ̀ nínú wa tó kàwé nílùú òyìnbó ló nírú àwọn opportunity wọ̀nyí? ọ̀pọ̀lọpọ̀ wọn ò rí ìwé aláwìyé rí. àwọn expect pé ìbágbépọ̀ wọn pẹ̀lú wa yóò rọgbọ. ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ní jẹ́ olórí lónìí. bóò ni àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, bóò ni òṣèré tẹnubẹ́pọ̀? bí ta ti ń kẹ̀jẹ̀gbọ̀n pẹ̀lú àwọn ìwàkiwà tá à ń rí ní àwùjọ ilẹ̀ Yorùbá lénìí rè. ẹ wá tó wo nǹkan kan tí mo fẹ́ fàyọ fún yín lénìí. ẹ wo bí Sowore ṣe ń ṣe yẹn. etí ìmọ̀ ẹ̀kọ́ gan ọ̀pọ̀lọpọ̀ pé mi Sowore kì í ṣe Yorùbá, Sowore kì í ṣe kíní kan. ṣe rí ọ̀rọ̀ òṣèlú, ẹ má jẹ́ parọ́ tẹ̀ ń jẹ. àwọn olóṣèlú kò sí tí wọ́n wí, Yorùbá sì ló burú jù. tí èèyàn bá bọ́ta tó bá misbehave, wọ́n mọ̀ ọ́n sọ lápá sọ lẹ́sẹ̀ ni. tí wàá rẹ̀ ò bá ti jọta ara lé yín kan, wọ́n ní ẹ̀rí pé wàá rẹ̀ ìjọta bàbá wọn lé wọn ni, ó dàbẹ̀ pọ̀ máa lè ní. inú tí Yorùbá máa sọ jù láyé, ìwà rẹ̀ sáwọn èèyàn rẹ̀, Yorùbá máa sọ gan o. ó dẹ̀ pàtàkì torí ẹ̀ tó bá hùwà síran Yorùbá, tó bá mọ̀ pé ipá rẹ̀ ò ká, má dá sóṣèlú ilẹ̀ Yorùbá. òṣèlú ilẹ̀ Yorùbá wà lórí àṣà, ó dẹ̀ wà lórí ipa tó bá ń kó. kì í ṣe pọ́ fẹ́ ṣe dáadáa, ọba àdúrà títí 100 kọ́ da títí 100. tí wàá rẹ̀ ò bá da sáwọn èèyàn rẹ̀, especially Yorùbá, wọ́n ó fún ọ lórúkọ tó yẹ kó máa jẹ́. orúkọ tó yẹ kó jẹ́ wà láì wọ́n ó gbèsè ọ lórí. tìtorí ẹ̀ ni Yorùbá ṣe máa ń válù kí èèyàn jọ ọmọ ọkọ, kí wọ́n sì bá ìwà ọmọlúàbí. kì í ṣe ẹni tó níwà rẹ̀lẹ̀ ní ìwà ọmọlúàbí. ìyẹn lè níwà rẹ̀lẹ̀ kó sì ní ìwà míì tí ó fẹ́ pa ìran yín lára tẹ́ ẹ̀ nímọ̀. tó kì í ṣe gbogbo yẹn láà máa tètè gbé ìwà ọmọlúàbí lé lórí. ọmọ tí Olúwa bí náà ń pè lọ́mọlúàbí o. kì í ṣe ilé ìtẹ́nìkan lọ́kọ́ tó sọ pé ọmọ tí Nóà bí kò sí ní jẹ́ Nóà nínú ìrìn àjò ọmọ Yorùbá o. àsọdùn ọ̀rọ̀ nìyẹn o. ló wá mú Sowore ní 2022 nígbà tó lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family. wọ́n wá béèrè question lọ́wọ́ ẹ̀ pé kí ni ìrírí rẹ̀ tó fi gbé ìwà ká máa jàfẹ́tọ̀ ọmọnìyàn, kí nìdí tó fi gbé jáde. bí yóò sá ní kankan tó rí, ẹ̀gbọ́n tí Sowore sọ pẹ̀lú àwọn àṣírí ìjọba tó ní ń bẹ lọ́wọ́ òun. For market, my village na Kiribo for Eseldo local government area of Ondo State. Now since that night,
Now I make decision as a 10-year-old, say, I go, when I reach time, I go fight to ensure, say, this country get justice. Nigeria. No, get And as I dey go, secondary school, university, now so I dey enter from one problem to the other, as you introduced earlier. But na good problem now they enter. The reason be say, my own country, I won't make it good. It reached one point, I come out for this country, go abroad. I spent 20 years between 1999 and 2018 and 19. I come back because I don't see the rest of the world. Discover say no country, make I no lie, we better reach Nigeria for body. And I don't just enter America, I be they stay for the biggest city in the world, New York. I start business for there, where they call Sahara Reporter. I work. I dey happy, I get wife, I get children. But my life no settle the way I want make it be. Now I carry myself, come back Nigeria, say, this is my country where they look, say no work, I'll come back, come help correct am. Because before I go, when I enter University of Lagos, where I later became student union president, Nigeria get the big problem of military rule. Not me with the talk inside here where I may go they collect land. They don't take. They not be only land I mean they collect wife, they go collect your eyes, they go collect your legs. It don't take. You they talk about customs for here, the man where they bring come back to custom. Not be today they do injustice. The man where they custom now then kill Ken Saro-Wiwa for this country. No, make I no, you don't go. You don't get evidence. You don't get evidence. In the panel, where convict Ken Saro-Wiwa of Ogoni land without allowing him to get his lawyers, because they did. Now Ganifa will me be them lawyer. The reason why they talk about me say the country will get things where they haven't but past. Now they haunt Nigeria now. But you hear waiting Ken Saro-Wiwa do? What he do? Okay, if so they fight for in community, may they not pollute her. That one a crime. You get some other things we were not supposed to talk on. No. The thing is say I be presidential candidate, and if we don't address the injustices where they finish Nigeria, we no feel move forward. Make we no lie to ourselves. Because now I embolden these problems where they get now. Now I embolden the people where they do them to see they do them. Because somebody go do bad in 1984, he go get elected in 2022. I just give example. How young people not go want do bad when the people will do bad during their parents' time, and then they get social promotion. Bad precedents. Exactly. And you look at Nigeria as a day today, good people know they last, but look at all the bad people where we get, they last long. Fella 50s, it don't die. Ganifa were me 63, it died. I don't want to mention names because I don't want they can't shut down your station. No. But all the bad former presidents, they live long for this country. You understand? When I did 10 years old, we they wait for Independence Day. They will tell us, say, you are the leaders of tomorrow. 10 years old. 51 years old. They say they tell me, say, I be leaders of tomorrow. Until tomorrow no agree come with us. But people where they do bad things, they enjoy well for this country. They don't do associate the children of the poor. They postpone their own enjoyment. But the children of the rich for this country, they get some of them don't even do well for school, but they do well in life. People come they wonder, say, why I go school with the hope of doing well when people where they even sit down for my side for secondary school, they cheat. We know sabi book. Now them they control our country. One Inspector General, former DIG of police, he did National Assembly. The man is from Niger State, one Ningi. He look inside the National Assembly for Senate. He say, if I talk for here, everywhere goes scatter. All these people will be senators. Now suspects. They were suspects. Where you not investigate for drugs, murder, capital offenses. And a senator him be senator, but the senators also look around. See, most of them now people criminals don't do their cases they before. Tell the man, say, make it drop mic, make it no talk. Off the mic. Now it get us where we did here, so. And me, as you mentioned,
I don't do this Abuja now for 4 years. Since 2019, we finish election. Well, look, Nigeria, I say, we don't feel deceive ourselves. We don't get revolution, we they waste our time. So I start revolution now. And they arrest me. They put me for inside DSS, Yellow House, for 5 months. I stayed there with them. Every morning, they put me inside one cell. Now me alone, they there. They will bring me out for only 1 hour per day to carry food. I don't see sunshine for 5 months. But I can't tell them one thing, say, if you put me for here, but the idea we go liberate this country, you know, if you jail them. And idea where we did today. They carry me go in front of judge. Judge say, for the first time in recent history, judge say, I know if you come up from this Abuja. The women will come up from us. They come from Lokogoma. And they stay Lokogoma too. And if you did this Abuja, if you don't stay some area, you not go see what they call suffering. The Kabusa where they talk about. See when they talk about the Peking where they say they're not caught in placenta. People where they chop placenta they for this country out of hunger. Not because they exaggerate. Yes. The particular part where they talk say parents not there anymore. This country, the young people where they this country today, now them they raise themselves, now them they raise their parents. Yes. And very true. That's the reason we say they talk the about children are raising themselves and raising their parents. Yes, because of the level of deprivation with the country. It has never dawned on me. Have you asked yourself, all this you talk about your young girls, why their parents they look the other way? Because most of them are the ones feeding their parents. They are the ones buying them recharge cards. They are the ones paying for their hospital bills. How parents will get moral authority to control their children when the children they feed them? Now them they pay house rent for them. They have lost that ability to parent, and Nigeria happened to them. So now it make me come here today. In fact, I suppose come here, come report all the people where they do bad things to me. But I won't come report the people where they do bad things to Nigerians. If you no, I don't go mention names. Don't worry. Wait, if you want to report people who do bad I will apply things to you, no, we do bad thing to you. You are welcome, but you go do affidavit. Yeah, my own no need affidavit. You said no now. No, I know. My hand you know them now. You know them. But the truth be say, Nigeria don't reach point now where we say, like you mentioned before, it's either we turn around or we fall over. And I make people like me stand or sit in front of you today say, the mistake where we did make before, we no feel repeat time this time around. Because even mistakes get lifespan. If people they make the same mistake over and over again, God said no go they happy with them. You know, people they talk God well for Nigeria. They talk metaphorically. Say the God with the Nigeria are different from the God with the other places. The prayer points for Nigeria are different from the prayer points for America, but they all did the same. They worship the same God. When I did Nigeria, my prayer now to not get malaria every Friday. When I reached America, I did not experience malaria for 20 years. When I did Nigeria, I see people go to pray on top transformer. When I reach America, I don't know where the transformer in my area is. Then they pray, bring transformer. Bring transformer or light. My own side of Ondo State has not experienced light. That's Ondo South for 13 years now. My own side of America, we had a major storm where we say the whole country scattered. The lights only went for 18 hours, even though there was a hurricane. People have never seen what they call hurricane in Nigeria now. The one way we see for here where they pull roof, now wind. You know why we know if I say hurricane? Because we are not in a hurry. Yes. You know, but we did lucky. We have to admit that a country as small as this is blessed with milk and honey. But you get somebody where don't talk that joke before, say, when other countries for Africa, they complain to God, say, why you give Nigerians everything?
God say make this wait, make you see the people wey go put there. The people wey dey here na be the problem. Not be say you mentioned before now say we no need all this one to go dey borrow money for loan. Na true now. You dey talk about Chinese wey take over land. But you know, remember the history of Nigeria. They no create Nigeria for human beings. They create them as a business. Now, wetin the Igbo people do with that. And when they come out, they come put leaders. We go make sure that business continue. Nigeria just do like ShopRite when they bring into Nigeria. Do you know, say people of South Africa will bring ShopRite, they enjoy more wealth than Nigerians way they buy from ShopRite? Do you know about MTN? The amount of money MTN they take out of Nigeria every year past Nigeria budget. In one case, na $13 billion. Wait. When they carry money, comot. Wait. Money where MTN they make every year from Nigeria. It pass Nigerian budget. Yes. So, how much will they borrow from China? 4 billion. MTN they carry 13 billion in one transfer out of this country. I dey tell you because you know say I be investigative journalist and I don't investigate plenty things. The things where I know for this country, if we sit down from now till tomorrow, you go dey scared. But the people where they keep who go dey scared? Well, when I say you go dey scared, now the listeners and the people where we they talk about, you know, because when they arrest me, the first thing when they ask me say, as we put you for here, Sahara Reporters no go fit operate anymore. But they surprised, say Sahara Reporters was operating because I no get hand as the way they work. But them no understand. Say the level way we did, some of us we don't pass analog leadership because the part of the things where they hold Nigeria down. We say the people of Nigeria they use computer. The leaders of Nigeria, they use radio where they turn the knob. In those days, you know all those radio where they turn the knob. They see they use cassette. We don't they use MP3. And any country where the leaders they slower than the citizenry, no feel make progress. Problem day. And the reason why this conversation they necessary, we say, if we not change the team, we no feel win the game. It just be like this World Cup where they do now. We know if we carry Odegba may go represent Nigeria. No matter how good he may be 70 years old. He used to be good. Yes, he cannot play with Ronaldo or against Ronaldo or Messi. So Nigeria they like country we get Messi. Come they carry Odegba me, go they play for World Cup of 2022. Not be say I they insult Odegba me, but that is the way our country did. And for 2023, it be like say with a close eye again. I don't get problem with old people, but I get problem with old ideas. Yeah, I say hold Nigeria down. Kíní kan náà ni ó gbéyàn dojú ogun tẹ́ bá gbogbo ohun tí Sowore sọ yẹn pátá kò sẹ́ni tí ò ní rú rírì yìí lọ́wọ́ ṣùgbọ́n kì í sọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lè jà fún bá a ti fi rán òun ní ti ẹnu títí tuntun wá fi jà fún tó fi bọ́ sí kóló àwọn ọlọ́pàá lẹ́lẹ́kejì lórí ọ̀rọ̀ Kanu ṣùgbọ́n ní tó jẹ́ káwa máa sọ fún ni pé tíjọba bá ṣe ọ́ tó bá bínú síjọba as ọmọ Yorùbá bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu gbogbo apáta la lòdì sí ìwà ìṣèjọba rẹ̀ gbogbo apáta la lòdì sí ebi ò ní panú kọ̀rọ̀ mi ò wọ̀ láyé torí ẹ̀ la ṣe lòdì sí ìjọba wọn gbogbo àwọn tá a ṣiṣẹ́ fún wa ńgbà tí wọ́n ń campaign ní before 2023 control bunch election most wa la padà lẹ́yìn wọn lénìí nítorí ìwà ìṣèjọba wọn kéèyàn mọ́ bìkítà àbí kéèyàn máa pèyàn sákèésí kẹ́niyàn fi yín gún lágídí kó síbẹ̀ pé òun ò gbọ́ àti kéèyàn máa fi gbogbo nǹkan ṣòṣèlú ó wà lára tó jẹ́ kéèmí sá lẹ́yìn wọn gbogbo ẹ̀dá tí mo bá ti ń bá ṣe láyé tí bá ti ń gbogbo nǹkan ṣòṣèlú ẹniyẹn ò ní padà wúlò fún yín ìdí tó jẹ́ kí n sá lẹ́yìn bàbá Bọ́lá Ahmed Tinubu nìyẹn àwọn èèyàn fi ń bú mi dọ́là wọ́n ti ṣe bẹ́ẹ̀ náà lẹ́gbẹ́ wá èyí náà ṣe kíní kan màá kàn wọ́n wò yín báyìí ni èmi tẹ̀mí ṣe ń gbà yẹn èmi ṣe iṣẹ́
alájọbí mo ṣe lára wọn, àwọn ló wá kù káwọn náà kan reciprocate. Iṣẹ́ alájọbí lèmi ṣe, àdéhùn tèmi ni, gbogbo tèmi bá ti rí ní Yorùbá láyé mi ò ní tìlulẹ̀, àfi kó gòkè ti tèmi nù. Ṣùgbọ́n tí Tinubu tó bá wá wù Tinubu kó tilẹ̀ Yorùbá lulẹ̀, kó dá ní àjọ Yorùbá kó dá padà sí rìvásì, kò sáburú ń bẹ̀, ntọ́lọ́ nǹkan sọ́dọ̀ tiẹ̀ nìyẹn. Bóyá mi ò àṣẹ Yorùbá fẹsẹ̀, gbogbo àdéhùn tèmi ṣe pẹ̀lẹ́lẹ́dàá mi, tí bá ti ń jẹ́ nǹkan Yorùbá sẹ́, ó gbọ́dọ̀ máa gòkè ni. Èmi ò ní ti Tinubu lulẹ̀ láéláé. Ṣùgbọ́n tó bá wá wù kó wọn mú gbogbo orin àjọ Yorùbá kó dà sọmi, torí ẹ̀ ló jẹ́ kí mi fi lẹ̀. Alájọbí ó dà láàrin èmi àti ẹ̀, so tèmi gbẹ́kẹ̀lé nìyẹn. Kí dẹ̀ ló fà á tó jẹ́ kí n dúró tì í? Nínú ìrìn àjò ilẹ̀ Yorùbá, èèyàn mélòó nínú wa ló ṣe pẹ́sidẹ́ǹtì rí? Ẹni tó ṣe lákọ̀ọ́kọ́ tá a rò pé Yorùbá ni bàbá Ọbásanjọ́ fúnra rẹ̀ ní padà wùwà bí ẹni tí ì sara wa. So kí wàá ní nǹkan tó fẹ́ mọ mú mi? Ká má wàá lose lọ́nà méjèèjì. A gbé Yorùbá nation dání, a gbé Bọ́lá Ahmed dání. Yorùbá nation ní kò tí ì lójú. Sáwọn àti sáwọn Àtíkù ni ká máa ṣe ìjọba orílẹ̀-èdè yìí. Ṣé gbogbo ń tà ń ṣe lé ní sáà máa rí ṣe? À ní rí ṣe. Opportunity tí Tinubu ní jẹ́ àlè máa ha tá a fi ń sọ̀rọ̀ lórí ìkànnì tẹ́ ń rí. Tó bá jẹ́ pé kí n ṣe lòmíì ni wọ́n ti lé gbogbo wa wọgbó. Ṣé mọ tí ojú olóyè Sunday Igboho rí nígbà ayé Buhari? So bó ṣe rí nìyẹn. Wọ́n ní ẹni ò ṣe ní èèyàn ò ṣe èèyàn. Lẹ́fi wéta láàárọ̀ lásán. Lọ́rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu tẹ́ ń wò yìí. Torí ẹ̀ la ṣe ń gbà ládùúgbà. Bó ṣe rí náà a ṣe ń gbàdúrà fún pé kọ́lọ́run jẹ́ kó ṣàṣeyè tálákàn máa ṣe pọ̀. A gbọ́dọ̀ sọ pé kó ṣubú dànù. Nítorí pé tá a bá pèrè ajá, tá a bá pèrè alájà, á pèrè kòkó tá a fi ṣajá rẹ̀. Ìdí nìyẹn. Kò sí tí wọ́n fi ṣe láyé, gọ́ọ̀mẹ̀ntì Yorùbá ni wọ́n mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì Tinubu. Tí ìkan bá dẹ̀ ṣe Tinubu wọ́n ní dáhùn Yorùbá wa, mo mọ nǹkan táwọn Haúsá lè ṣe. Dáhùn Yorùbá wa ni wọ́n mọ̀ wí. Ìdí nìyẹn tá a ṣe ń pàrọwà sẹ́yìn ẹ̀yàn wa. Àwọn kankan bẹ táwa bá dúró tá a bá ń sọ̀rọ̀ lórí atẹ́gùn, a sọ̀rọ̀ láti bẹ́ anybody sọ̀tá. Èmi ìbáyàn sọ̀tá. Àṣírí bẹ̀lẹ́gbọ́n yẹn. Tí n bá sọ̀rọ̀ pa Olúfẹ̀, ọ̀pọ̀lọpọ̀ rò pé mo hate Olúfẹ̀. Mi hate Olúfẹ̀. Nígbà tí mo sọ̀rọ̀ pẹ̀lú Aláàfin, ọ̀pọ̀lọpọ̀ rò pé mo hate Aláàfin ni. Mi hate Aláàfin. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo wọn tú ẹsẹ̀ méjèèjì dilẹ̀ mú, torí pé tó bá yá kọ́mọ̀bà máa rí dínkù wọn ta gbangba. Òun ló jí ká máa sọ gbélé tá à ń sọ yìí. Àwọn ti kún lé tipẹ́tipẹ́, ìlú òyìnbó lọ́pọ̀lọpọ̀ wọn ń gbé ká tó darapọ̀ mọ́ wa padà. Ìtì ṣe wá bọ̀ látẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ wọn ò tí ì rán wọn ìmọ̀dé ní ètò bá wa ibi tá a dé yìí. Púpọ̀ nù wọn ò mọ̀. Òun náà ní nǹkan tó ṣolúwo tí fi misbehave. Gbogbo wọn yìí sára wa. Àwọn ti lọ, wọ́n ti bóyìnbó jẹ, wọ́n ti bẹ́yà funfun jẹ nínú ayé. Wọn ò kí ń sára wa. Tọ́ bá wá dé, àwa là máa kọ́ṣẹ́ wọn. Wọ́n máa rò pé àwọn gbọ́n jù wá lọ. Bí Yorùbá ṣe rí nìyẹn. Anyway tí Yorùbá bá dé, gbogbo èèyàn ní rò pé òun gbọ́n jù lọ. Ṣùgbọ́n ẹni tó bá ní làákàyè, ó mọ̀ pé ọkọ̀ understudy bọ́n ṣe ń ṣe ń bẹ̀. Wọ́n làbá wa ṣe máa ń sọ wípé kọ́kọ́ mọ bí wọ́n ṣe ń ṣe nílùú kan lọ fi lè jọ aráàlú yẹn. Tọ́ ọ̀ bá mọ̀, wọ́n ó mọ rí wọ bí ọ̀tá ni. Òun ló ń ṣẹlẹ̀ tí gbogbo àwọn ọba tẹ́ ń rí tán misbehave yẹn. Ṣùgbọ́n wọ́n wá ibi tí ìṣòro wà nílẹ̀ Yorùbá tí mo sọ̀rọ̀ dé ni pé tẹ́ ẹ bá rẹ́ni tó bá tọ́lọ̀ bá fún ní oúnjẹ jẹ aláwùjọ tó lè mú ọwọ́ lọ sẹ́nu fúnra rẹ̀ tí ò tọrọ, àwọn èèyàn tó wà láyìíká àwọn ìbá wọn sòdodo ọ̀rọ̀. Nǹkan bá ti wí ni wọ́n ní yẹsà bó ṣe rí nù. Irú àwa báyìí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Kódà kí n máa tẹ̀lé ọkọ lówó jù mí lọ. Tí n bá rí ọpọ́ ṣe mistake mi ó pè ọ́ máa sọ fún ọ. Bí mo ṣe rí ní ẹlọ́bìnrin lọ gbogbo ẹni tí mo ń tẹ̀lé ilé ayé mi bí mi ti rí nù. I will tell you the fact. Iye ó bá wù ọ́ má bá mi ṣe, má bá wù ọ́ má kí mi má bá mi rìnrìn àjò mọ́. I will just be looking at you. Torí ẹ̀ nígbà tí ìjọ tí Ọọ̀ni táwọn èèyàn ti ń lọ sáàfin Ọọ̀ni ẹ̀ẹ́dẹ́rẹ́ mi, àìmọye àwọn tó ti invite mi, àwọn ọmọ mi lọ sọ́dọ̀ èmi ìwà nọ́mbà èèyàn. Bàbá Àṣàtẹ́ rí yàtọ̀ gan nínú gbogbo ẹ̀dá pátá tí ń sọ̀rọ̀, mi ìwà connection kankan.
àṣírí ìbẹ̀lẹ̀ gbọ́ lẹ́nu mi lé nìyí ọlọ́run dẹ̀ dá mi ó fún mi ní ẹ̀bùn gbogbo tí n bá nídìí ó mọ̀ wá bá mi níbi tí n bá jókòó sí mi I will never go after pé ẹnìkan wá fún mi nọ́mbà kan wọ́n fẹ́ pè ọ́ ní ọlọ́ọ̀bá aláàánú òní jẹ́ ayé òfin parẹ́ mi ì dá ààfin Olúfẹ̀ rí ààfin Aláàfin Ọ̀yọ́ mi ò débẹ̀ rí ààfin ọba ìlú mi mo ti fẹsẹ̀ mi sínú ààfin ìlú mi ìlú tí wọ́n ti bí mi ẹ lọ béèrè bóyá 1997 or 96 mo dẹ̀ ń lọlé lọ́dọọdún kí ni mò ń wá mi wojú rere èèyàn mi wá connection bí bàbá Tinubu ṣe wọlé tó ṣe kíníkan tá a lọ sí Àbújá gbà yín kíníkan lérí mi kan sọ mo sáfẹ́ ní bàbá mi kò kàn mí tí n bá fẹ́ ṣe dáadáa sí ìyàrá yìí máa ṣe é fún ẹ láì nídìí kí n mọ̀ ọ́ rí that is one thing about me wàláì bọ́lọ̀ ṣe dá mi nìyẹn èèyàn ṣe dáadáa láyé èèyàn ṣe dáadáa èèyàn ó kú ìjọ kan àṣírí bẹ̀lẹ̀ gbọ́ yìí òdodo ọ̀rọ̀ ní kẹ́ ẹ má jẹ́ kó kú inú ọ̀rọ̀ yín èèyàn ò lè rìn láyé kórí mọ́mì èèyàn ò ní rìn nílé ayé yìí kórí rẹ̀ ó mọ́mì kò sẹ́ni tó dáa tán ṣùgbọ́n èèyàn kàn ní láti wà very careful o gbọ́dọ̀ ní policy tó fi mọ guide ara rẹ tó fi rìnrìn àjò ayé rìn successfully tó fi ní bọ́sí kó lọ ayé ìdí rẹ̀ rèé táwa fi wà lórí ìkànnì wọ̀nyí ẹ̀ẹ́dẹ́rì kí n sọ tán pé kí nǹkan lè dùn káyé lè bọ̀ mí ní nǹkan níjọ́ kan mo sálábàápàdé bàbá mi kan láti Ọ̀tà wọ́n pè mí láwọn fẹ́ kí wọ́n bá wọn sọ̀tàn Ọ̀tà pé ìlò ni màá gbà mo kàn rẹ́rìn àìmọye àwọn tó ti pè mí wọ́n mọ̀ fowó lọ mi pé kí wọ́n bá wọn gbà tó bá ti kàn lórí fáìlì mi màá sọ kò ní ìdí kí n gbowó ṣe bí mo fẹ́ fi tún ayé ilẹ̀ Yorùbá ṣe ni tẹ́ ẹ bá bùn mí lówó màá gbà kì í ṣe pé màá cháàjì yín pé ẹ mówó wá tá a fi sọ̀tàn fún yín ẹ gbàgbé lórí ẹ̀ ẹ gbàgbé ẹni bá bùn mí lówó ni ẹni tí ní pè yín pé ẹ wá fún mi lówó èmi pé èèyàn fún that's one thing about me àfẹnitọ́lọ̀ ń bá ní àbáṣà ẹ gbà tẹ́ ẹ bá ní gbà màá gbà ṣùgbọ́n kí wọ́n máa lé yín kiri bí ẹ wá fún mi lówó ọlọ́ọ̀bà ò ní jẹ́ ayé fà parẹ́ kì í ti pé mo lówó ṣùgbọ́n mo bẹ̀rù èèyàn mo dẹ̀ bẹ̀rù kínní àgógó ìdí nìyẹn ìyẹn ni àwa ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Elédùmarè.